dédé àsìkò yìí nílé lóko lájò lẹ́yìn odi èyí látọjú iléeṣẹ́ wa AAC TV Benin náà ni a ti ń kàn sí yín ẹ̀yin lámọ̀ bá o àwa náà lẹ́sìn mọ́ rí ojú tẹ fi ń wò wá ojú náà kò ní fọ́ etí tẹ fi ń gbọ́ wá etí náà ò ní di o a wà lágbo amúlùdùn lọ́wọ́lọ́wọ́ báyìí a ní àlejò pàtàkì kan àgbà nínú olórin ni bàbá yìí a fi wọ́n hàn ẹ gbọ́ ohùn wọn ẹ sì tún rí wọn bàbá wa ẹ kú dédé àsìkò yìí. Àwa nìyẹn olóòtú. Ẹ bá wa darúkọ yín fáwọn tó ń wò wá. Àwa la mú gbòòrò dùn wá tún ti dóde o. Àjàsá amúlùdùn ṣó ti tún dé. Bàbá ajá wọn láyà lágòdo rin. Ìwọ ló ní ká má foyà bó jẹ́ ti patí. Ìrẹ́ ló ní ká má foyà bó jẹ́ rékọ́dù o. Kìnì ń fọwọ́ ìjà tilẹ̀ kẹran wẹ́wẹ́. Kẹran kò wẹ́wẹ́ kí wọ́n mọ ṣọ́n jẹjẹ. Àjàsá ti ẹ̀ dúró náni bolo yan rí. Tó lè tètè sọ fún wa ká lọ yan tiwa. Ẹni wọ́n bínú tọ́lúwa ọba ò bínú. Ẹni wọ́n pẹ́ gan tolúwa ọba ò pẹ́ gan. Ẹni wọ́n pété gbèrò kí wọ́n mú lẹ́rú. Kàkà kórè lẹ̀ ń ṣe ló tún ga sí. Ẹ̀dá ń retí ẹlẹ́yà. Bó lẹ fi tolúwa sí àjàsá. Bàbádé lọ́wọ́ àjàsá o. Àjàsá. Bàbá já wọn láyà àjàsá o. Olóòtú àjàsá. Bàbá dáríji wọn àjàsá o. Wọn ò mọ ohun wọn ń ṣe ni. Ẹ káàbọ̀ bàbá dá mi lára yá mo sì ń mì lórí àga àjókòó ni. Ẹ ṣeun gidi gan bàbá wa. Bàbá orin tẹ́ ẹ mọ́ ń kọ yìí irú orin wo ni. Ṣé mọ̀ wọ́n ń pè mí ní àjàsá olóyè l'homme de tous les goûts kí là ń pè bẹ́ẹ̀ olórin tí máa ń dá gbogbo yàn lára yá egun ni o yorùbá ni o àgànyìn ni o ibo ni o haúsá ni o faransé ni o mo láìkì láti máa dá oníkálukú lára yá láti máa tẹ́ wọn lọ́rùn ni wọ́n ṣe ń pè mí ní l'homme de tous les goûts èyí ń já sí wípé ẹnìkan tó jẹ́ wípé a dùn tí ẹnìkan bá ń fẹ́ mo máa ń fún un egun ládùn ẹ̀ ń fún yorùbá ní àdùn tiẹ̀ ń fún haúsá ní àdùn tiẹ̀ ibo bẹ́ẹ̀ lọ. Ẹ máa ń da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn bàbá ẹ ń da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn kí nìdí nítorí pé nígbà táwa ń gbọ́njú àpàlà la mọ̀ ń pé ẹ máa ń ṣe àmọ́ lóde sí ẹ ń da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn kí nìdí. Tó wọ́n níbi tí ayé bá kọjú sí èèyàn yìí kọyìn síbẹ̀ àpàlà tún kù láyé àpàlà ní gbogbo ìgbà tí nǹkan kan ò lè bá jẹ́ àmọ́ lóde ìsinyìí àpàlà a máa ń lù fáwọn ẹni tó mọ iye àpàlà bí ó bá sì tún di pákáleke fùrọ̀dán yín ká dájà gbó piano fèrè gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn oyè nítorí ohun táyé ń fẹ́ nísìnyìí a máa ń dà bò lẹ̀ kí àwọn ọ̀dọ́ sí kára wọn balẹ̀ yá nítorí tó bá kọjú má pàlà nìkan fún wọn wọn lè rí oníṣe. Ẹ ṣe gidi gan bàbá irú àwo mélòó lẹ ti gbé jáde báyìí. Àwo kẹrin ni mò ń yọ jáde yìí. Àwo kẹrin nínú àwọn àwo náà èwo lẹ á fẹ́ràn jù nínú gbogbo wọn. Ṣé rí àwo tí mo kọ́ yọ jáde Nello Oliver ló ṣe fún mi tí mo fi kọrin fún Sikiru Ìṣọ̀lá pé igi ńlá wo ni gbó àràbá ṣubú lulẹ̀ o okọ ẹni tí ó gbé àjàsá olóyè dé iṣẹ́ dọ̀wọ́ rẹ̀. Èyí ni wà ń bẹ̀ mo ṣe ti decentralisation mo tún ṣe omi ìbẹ́ tẹ̀lé kí tó ayọ eléyìí jáde èyí tí mo sì yọ jáde yìí báyìí nísìnyí náà orin kan wà nú ẹ̀ tó ṣe kókó tó ṣe pàtàkì tó ṣe wípé tí ọ̀pọ̀ èèyàn bá gbọ́ wọn ò rí sọ wípé òtítọ́ àtòdodo. Ǹjẹ́ lè bá wa sọ irú orin náà báyìí kí ni àkọlé orin yẹn. Àkọlé orin yẹn ni wípé la santé n'a pas de prix la santé la liberté n'a pas de prix ṣe rí àlàáfíà kò ní iye ta lè fi ra. Bẹ́ẹ̀ni. Kí la ń pè ní liberté. Òmìnira. Òmìnira. Òmìnira owó la fi fẹ́ ra ẹni tó bá lálàáfíà tó lómìnira. Wàláì tó bá nírètí ó ti ní gbogbo nǹkan. Bàbá wa a lọ sí ilé agbára orin náà la santé et la liberté n'ont pas de prix a lọ sí ilé agbára a lọ gbọ.
La santé, oh, oh, n'a pas de prix. La santé, la liberté, n'a pas de prix. La liberté, oh, oh, est très importante. La santé, la liberté, n'a pas de prix. Oh, Chola, qui tabasse, l'homme sans souci. Que la bénédiction soit. La santé, oh, oh, n'a pas de prix. La santé, la liberté, n'ont pas de prix. L'arracheur de santé, c'est la maladie. L'arracheur de la liberté, c'est les policiers. L'arracheur de santé, c'est la maladie. L'arracheur de la liberté, c'est la police de publicaire. La liberté, oh, est très importante. La santé, la liberté. Les policiers agissent selon la loi, les procureurs agissent selon la loi, les policiers agissent selon la loi, les juges agissent selon la loi. La santé, oh, oh, n'a pas de prix. La santé, la liberté, n'a pas de prix. Ah, origidi le ton, o toni, bouk bouk an li a e bai, a la fia. Lo se koko ben na ni ominira o tu se pataki amo mejeji ko si owo ta le fi ra baba oro gidi le so mo fi abi ni ibere pataki kan ori le nko yi lara nya ni ni ndun baba nje o wu yi ko mo kan ko dogu ise iba yi lodo yin ah hey hey anago pere oro lakula Ilu mi le lo yen o. Olotu, gbogbo ohun ti eyan ba nse ti o ba toro wi pe ki omo jogun e, nje nkan buruku ni. Ah. Nkan buruku ni. E kaabo. Olorun ma je ki a ko nkan buruku dani lowo. Mi, ami. Ti a ba tin se ohun to da o ti di dandan ki a mo gbadura wi pe ki omo ko jogun e. Se si wa ri ise orin. Ani omo ni. Ki se ohun ti ma wu yan wi pe wu mi mo fe se t'olohun ba yan mo omo kan gege bo se yan fe mi na bismillah oya into ran omo yen lowo eni se yi ayanmo ni ayanmo ni ise orin olohun ba lo bu yin nebu yen e se gidi gan baba wa eni ayanmo ni tabi awon odo kan dide loni tawon na to je pe won fe se bi eyin na won a fe bi iru marawo la fait ba won odo yen pelu awon egbe yin te jo wa won ni ti o ba fe ri eyin arugbo to ba fe ri yin e bere lodo e pe oko e ko tabi be ri o re yin e se ri awon odo to n korin lode sin alakoko na wa na ti n ba bo ojo to melo kan nitori emi bere orin kiko ni 1985 ni mo bere ama won odo to dele ni se ri ohun ti won ni nkan kan bajawo je bi o se apa e to gun ju itan lo ni wi pe se ra won odo to de nisin ki won foriji mi agbalagba le toro aforiji lodo omo de beni beni a nso fun won kolo nje ko gbo orin ti won ko lode sin ki se orin to mu eko wa Ekabo baba. Gbogbo ohun ti won ko lorin lode sin ki se ohun to mu eko wa. Ka korin oyun to bi o se di beberebe. O se tan bamba. O se kini kan e ri gbogbo yi ni se ko bojumu. Nkan ti emi n toro lodo awon odo ni wi pe gege bi mo se korin nisin. Wi pe alafia ati omi ni ra o se pata. Eko nbe nu e. Eko nbe ninu e. Gbogbo orin ti eyan o ba ma ko ko ma mu eko dani. Nitori awa olorin iwosan o nbe lodo wa beni elomi wa ninu orin ta nko ironu e o se pare beni elomi wa ninu orin ta nko to ba wa ni dubule are to ngbo iwosan o si de beni ninu gbogbo awon orin ta nko yu ri ti e mu nibe ti o fun ni iwosan ti o fun ni fokan bale wipe ohun ti nse ohun yo yo pe yo ya ni yo fohun le
àmọ́ gbà ká kọ yẹn tó jẹ́ wípé ẹ wá wò bí ọmọ ẹ wá jẹ kíní ẹni ó kù díẹ̀ káàtó. Àwọn ẹlẹgbẹ́ yín kọ́ ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà wọ́n tí wọ́n ti ń kọrin lọ. Ṣé rí àwọn aṣíwájú mi nínú olórin àtàwọn ìṣọwọ́ mi nínú olórin àtàwọn tí mo jù lọ nínú olórin. Nǹkan ìmọ̀ràn tí mo fẹ́ gbà wá ni wípé alákọ̀ọ́kọ́ ná ká fi orin ọ̀tẹ̀ lẹ̀ èébú rárárárá ẹ já fi bẹ́ẹ̀ lẹ̀ lóòótọ́ a lè kọrin kí orin àpárá mọ́ jáde nínú ẹ̀ àmọ́ ká má fi dètè ara wa ayé àná lè yí ni olóòtú. Ohun tí mo fẹ́ bẹ̀ wá ni wípé kí ni orin tá a mọ̀ kọ sí ara ìlú wa tá a wà nínú ẹ̀ tí ogun ò ní fi jàlú náà tá a fi nífẹ̀ẹ́ ara wa orin tá a mọ̀ kọ tí àárín tọkọtaya ó máa dùn tá àárín ẹbí yóò sì máa tò tá àárín ọ̀rẹ́ méjì yóò máa dùn orin tá a mọ̀ kọ tá a sì máa níbẹ̀rù ọlọ́run wípé gbogbo ohun tá a ń ṣe yí ọlọ́run ọba ń rí wa o nítorí àwa olórin àáfàá àgbà ni wa. Ẹ ṣeun gan bàbá wa ẹ ṣe gidi gan inú mi dùn ayọ̀ mi kú fún mọ̀ràn tẹ́ ẹ gba àwọn ọ̀dọ́ ẹni àti àwọn olórin ẹgbẹ́ yín inú mi dùn bá a ṣe ń fẹ́ náà ni ẹ ṣe yẹn. Bàbá wa àwọn tó ń wò wá nílé lóko lájò lẹ́yìn odi ó wù wá kẹ́ ẹ bá wa ṣàdúrà fún wọn àti ojúlé iṣẹ́ wa AC TV Benin tó gbà yín. Ẹ ṣe púpọ̀ jù wọ́n ní ibi pẹlẹbẹ báyìí láti mú ọlẹ̀ iléeṣẹ́ yìí ní kọ́kọ́ ṣe àdúrà fún nítorí olùdásílẹ̀ iléeṣẹ́ yìí ọpẹ́ ní ká máa dúpọ̀ lọ́run tó bá lọ kàwé ni pírẹsìdáǹtì wa tàánù kò bá gbà wípé nìkan ń bẹ nílé rẹ amídùn ẹ̀dá pàápàá fún rẹ ọlọ́run fún ní ọpọlọ àmọ́ kọ́lọ́run jẹ́ kó rí olùrànlọ́wọ́ ilé rédíò ni ò ti ṣí rí ni tó jẹ́ pé a mọ ẹka tí ẹ̀ ní gbogbo àjàṣe ni tó ṣe ní àdúgbò sádóyọ́mbẹ kò sólùrànlọ́wọ́ kọ́lọ́run ọba jẹ́ kí ó rí olùrànlọ́wọ́ kọ́lọ́run ọba bá mi gbé aláàánú pàdé ẹ̀ ẹni tí ó ràn án lọ́wọ́ iléeṣẹ́ yìí iléeṣẹ́ náà ò ní jóná àjálù burúkú ò ní jálù bí iléeṣẹ́ yìí ọ̀ràn ò ní wọ bí iléeṣẹ́ yìí gbogbo ohun tí ẹ bá ti ń tò kò ní rọ gbogbo ohun tí ẹ bá ń gbéṣe báyìí yóò sì máa yọrí sí rere ni ọlá àjẹkan ọlọ́run ọlá títóbi ọlọ́run ọlá àwọn ẹni rẹ̀ tẹ́nì kankan ò mọ̀ tó jẹ́ pé òun náà ló ń mọ̀ wọ́n ọlá àwọn ànábì lọ́dọ̀ rẹ̀ ọlá àwọn mọ̀lẹ́kà lọ́dọ̀ rẹ̀ iléeṣẹ́ yìí yóò máa ga ni lágbára wàràfánà ó máa ń kánà àléyà wàràfánà ó máa ń kánà àléyà wàràfánà ó máa ń kánà àléyà yóò máa ga ni kò ní relẹ̀ gbogbo ibi tó kù pẹ́pẹ̀pẹ́ díẹ̀ káàtó sí ọlọ́run ọba mi tí kì í ṣọba àbọ̀ yóò bá mi sọ lódidi. Mo fẹ́ sọ pé gbogbo àwọn tí ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí etí tí wọ́n fi ń gbọ́ mi etí náà ò ní di ojú tí wọ́n fi ń wò mí báyìí ojú náà ò ní fọ́ gbogbo ẹni tí ń rí mi tínú ẹ̀ ń dùn ìdùnnú ò tún máa gerí ìdùnnú fún mi ẹni tó ń rí mi tínú ẹ̀ ò dùn èmi wá tọrọ ìdùnnú sí ìgbé sínú ìgbésí ayé olú ẹ̀ nítorí gbogbo èèyàn ò lè fẹ́ràn èèyàn tán ni wípé kíni aboyún ilé wọn ò rure wọn sọrí àwọn tí ń rọbí lọ́wọ́lọ́wọ́ báyìí àgbọ́hùn yà á gbọ́ wọn ọmọ ẹni tí ń rawọ́ ra sẹ̀sọ́ lọ́hún pé kóun finú ṣoyún kóun fẹ̀yìn pọnmọ rere wọn finú ṣoyún wọn fẹ̀yìn pọnmọ rere ẹni tí òwò ẹ ti bàjẹ́ lágbára ọlọ́run òwò ẹ yóò lójú padà á sì kí ẹ yóò dìde padà ẹni tí ilé ọkọ ò dá fún ọlọ́run ọba yóò bá mi dùn nínú lágbára ọlọ́run ọba gbogbo ohun tó wá jẹ́ ibi tó kù díẹ̀ káàtó sí fóníkàlùkù mo tọrọ lọ́dọ̀ ọlọ́run ọba kó bá wa sọ lódidi gbogbo ẹ̀yin tẹ́ wá ń gbọ́ mi òkè ìṣòro yín ní sọ pé kó di pẹ̀tẹ́lẹ̀ o kò yẹ yín báyìí mi àjà sáà mo ń sọ bẹ́ẹ̀ òkè ìṣòro wa ò ní di pẹ̀tẹ́lẹ̀ tó bá ń di pẹ̀tẹ́lẹ̀ tá a bá yọjú wo lẹ̀ àtúmọ̀ ni kọ́ lọ́hún ka kúrò pátápátá. Àmì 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 ẹ rí àdúrà tí wọ́n ṣe fún wa níkẹyìn báyìí àdúrà gidi ni àdúrà gidi. Ẹ ṣeun bàbá wa ẹ ṣe gidi gan a pè yín ẹ jẹ́ pé wa ọlọ́run ọba tó ń tì yín lẹ́yìn kò ní padà lẹ́yìn tì yín náà kò ní padà lẹ́yìn tì yín náà kò ní padà lẹ́yìn tì yín náà. Iṣẹ́ wa AC TV Benin òun náà láti kàn sí yín bàbá wa ṣàdúrà lẹ́ẹ̀kan ọ̀gá mi pàtàkì ẹ̀dá ní ohun tọ́lọ́run ò ní tí súná rẹ̀ ń jẹ́ zùnà kanwó amídù àtiwọ̀ ọjọ́ ti pẹ́ iléeṣẹ́ rádíò ni ọba tó sowápọ̀ tí ò yà wá títí dọjọ́ tòní títí ẹ fi sí tẹlifíṣàn ọba náà ò ní yà wá o ọba náà ò ní yà wá ẹ ṣe gidi gan tí ẹ bá ń fẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ àbí ká fi
ka fi te ina ke fi gbe ti wa laruge e kan si wa loju le ise wa eh ti e ba fe pe wa lori ero bani soro ni ohun na ni 97 71 35 40 abi 98 88 80 80 e se gidigan o emi eyi la toju le ise wa ya se tv benin won ba ni ta lo gbe to yi waye emi omo ya yin aburo yin ololufe yin Yusuf Sholagbade omo aniwa joye omo leyanju jiya oku baba leke omo ndu bi amo omo kini hun ire o odiba ho Shola Gitaba l'homme sans souci que la bénédiction soit la santé oh. N'a pas de prix.